ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى léyìí adọ́pẹ́ fún Allah aṣe asalatu fún annabiwa Muhammad sallallahu alayhi wa sallam láda asalatu náà kò máa bá wọn ara ilé annabi àti àwọn sahaba tí wọ́n jẹ́ nire tí wọ́n sì dúró ta annabiwa Muhammad sallallahu alayhi wa sallam من المهاجرين والأنصار ati gbogbo awon tolorun ba ni kan te lawon sahaba na pelu dada iki ati ike ko ma ba oni kaluku won ko wa ma ba gbogbo awa na ta wa na ru pa fe mo gbeju ati mo tele ilana won atawon ti o ba tun mo wa leyin ti wa na titi ti o bi mo di ojo ibinde al-qiyam leyna a kira wa púpọ̀ ní ìjòkóta wa yìí ní òkú afọ́mbì lábẹ́ àkójọ asiratul mubin da'wa group ní àdúgbò ta wa yìí gbogbo àwọn ọmọ ìyá wa dáadáa tí wọ́n bẹ lábẹ́ umbrella yìí sí jòkóta wà ń bẹ̀ yìí fi dúó báyìí ọlọ́mọ sàbáwá sẹ́gbogbo wọn lẹ́sùn olóore ọlọ́nkó ka ilé ìkónú mizanu hasana ti wọn ẹnu táwa kan ń wò wẹ́rẹ́ yìí ọlọ́run ló mọ iye owó tí wọ́n ti ná ẹwo bá ṣe pèsè àyíkalẹ̀ ẹwà dúró àga tẹ́ǹtì náà ti kó síta owó ní mọ̀nà ọlọ́mọ sàbáwá sẹ́gbogbo àwọn tí wọ́n ń sì gbìyànjú náà lẹ́sùn olóore ẹni ó ní tọrọ nù ẹni ó ní kọbọ ọlọmọ sí àbáwá sakaluku wọn náà lẹsùn olóore lẹyìn náà ta kí wọn gbogbo àwọn àlùfáà wa tí wọn ń bẹ ní ìkàlẹ láti àwọn apá ọtún mímí mo kí gbogbo àwọn àlùfáà wa tí wọn bẹ bẹ ọlọmọ sí àbáwá sanyí lẹsùn olóore o lápá àlàáfíà mímí náà mo kí àwọn àfáà mi pàtàkì fọdí ìlàtọ sheikh al-fadil al-ustaz kamaluddin ibrahim
hafidhahu Allah ta'ala wa ra'a Allah ma sha ba wa sawale san gulori oba to si won ni aswaju daada fun wa to si se won ni afa daada fun wa Allah dakun ma sha sawa na lo me yin daada fa won na o si sawa na lo mo ki o daada fun won na ati pe ni di ise yi Allah ma sha ba wa wa san wale sun olore irite yan ma ri di ise da'wa waju Allah Allah dakun ma fi hana won o awon anfani te yan to ma ri be le aye na Allah dakun ma se le wo ti won na mo wa bi ti won na mo so mo do awon ustad wa al fadil al sheikh abd al hakim indo na Allah abati pe won ni al qadi ba ti ma ri won po indo ti ba awon ustad wa na ri bi mo ti mo won na ni Allah ma sha ba wa san won na lesson lore o dada ti n be lara won Olorun dakun mo gba ku lowo won mo wa tun su sodo awon alfa wa ti won je mc ti won dari toko mo ki gbogbo jamaana la papo lokunrin wa atawon iya wa lobirin gbogbo awon baba awon baba wa Olorun ma sha ba san lesson lore gbogbo awon ta to njo mo ki Olorun saka nu wa lesson lore Olorun ma sha je ki gbogbo wa na ma sha je adaba awon to n bo leyin na to ide aki won na kale Olorun ma sha si dada fun wa ki n to ma wa lo mo gbọdọ tun ki awon alfa wa pataki kan tori gba mo pada ri poster ni bi ose kan mo ti to pada ri dada mo wa ri pe ase wa wa le de wa ma wa lada o ni o le yu program yi se gbe baba wa lana e wa gbe omo wa le de Olorun ma sha ba wa san le so lori fadilatu sheikh al fadil abdul ghani jumaa bi barakat حفظه الله تعالى ورعاه وسدد خطاه ومتعنا الله بعلمه وعمره وختم الله له بالحسنى الله ما شاء باسي دادا فو مودي با وانا نوالي ني ايوا ما بي تي واسي تقديم واتي ادي تاخير اما الله مو جو فو مو باوي ليتو لني انت ني اوا غبي او اني كان ري توبيك او وا غبي مي بي mo gbọ pe lo wa si kan ni oko afọmu ni be ni se wo topic yen dada sa won ti kọkọ pe mi kan to ko da se yan tun ma nti wa si lori ru topic oni koda awon tan mu topic un Olorun ma sha ba wa san won lesson lori won ni pataki ka ma fe awon kini awon opo atawon toko ti ko sile àwọn opó àtàwọn kíni tọkọ ti kọ sílẹ ẹni tí mo ló sọrọ ohun nǹkan kan lẹni ni ó rò náà bí sọrọ tán sọ yìí pé eléyìí ṣe wá máa ń jẹ tọpíìkì ṣe pé intaaro ni pé àárín wá sí ló yẹ káwọn afáàkàn ti mọ pàkíyèsí wa pé àwọn opó àwọn tọkọ ti kọlẹ o àárò pa àárín wá sí ló yẹ kán ti kì í bọ meanwhile ibi abayedele ni Ọlọ́run sàwọn ọmọ ìyá ti ń bẹ ládùúgbò ilé ẹ̀sùn olóore o ibi àti bayedele ni ayé ti rìkwáyà fún pé ká discuss irú tọ́píìkì báyìí torí pé àwọn tọkọ ń kọ́ lẹ̀ ó ti ń di pé àwọn èèyàn ti ń fi wọ́n lẹ̀ àwọn ẹni tọkọ ń kú mọ́ lórí wọn rọ́kọ fẹ́ mọ́ àwọn mutalakat aramil awanis wọ́n ti wá pọ̀ ńlẹ̀ báyìí ní sí kò jẹ́ gbọ́rọ̀ tá a fẹ́ sọ lẹ́ni kò kà àwọn àwánísù àwọn tó kàn ní àwọn alìmọ̀tọ̀lákọ́tù wàl àrọ̀mìn àwọn obìnrin tó gbélé ọkọ̀ kan tọrọ wa di dàrúdàpọ̀ tọkọ wa ni máa lọ ìfẹ́ ọmọ àbújẹ́bù tẹ́lẹ̀ àná tó rọ wa bẹ́ẹ̀ náà àbọ̀ nǹkan ló wo pé ìgbọ̀dọ̀ wa kú sí àyè bàbá alágbájá ẹ̀tù mi lẹ̀ jẹ́ máa lọ abu abdulrahman ibi abarawadé yìí ó tó gẹ́ ẹ̀dẹ́ mi ò mọ̀ bá tèmi lọ ó sì bá tiẹ̀ lọ bẹ́ẹ̀ irú àwọn yóò ní mutalakat àwọn wa máa ń jọ ọmọdé ńgbà míì wọn a sì máa jágbàlagbà ṣẹ́rí àtòjọ ọmọdé àtòjágbàlagbà kí ni pàtàkì ká máa fi wọn ṣaya àbí kò ju ẹ ká mọ fi wọn ṣaya ni ó dàbí tán ni a wá gbé yẹwò lọ o ọkọ kú mọ èèyàn lórí tó ti dẹni ìwọ tọkùnrin yóò gbọdọ fẹ
oko ko bere le so si deni teni kan ko gbodo fe ma e a ma wa so lo na re asoye olo ma sa pa ni se fun wa o asuka soro ko yeyan olo ma sa ba wa si rorun fun wa o gbogbo jama na ti wa gbo wa agboye olo ma sa si fe ni kokan wa na olo ma sa si fe ni kokan wa akoko ebi a ba gba wo lenu kaluku o kin fe fe eni oko ko le abeni oko ku mo lori tawon yoruba ma pe ni adelebo ade kini jama adelebo ituma adelebo ni pe o ti lo le oko kan o wa bo wa ni lati be yani pe o ti dele oko kan ri ko to pada wa sile awon baba re yani pe o ti lo le oko kan ka bo na se pe ni adelebo adelebo yi kini pataki ka ma fe won oju won islam fi wo ka ma fe won e oro fe nu olodun da ko ma ju ma bi sadawo fun wa o to roro fe nu afu ni wa si ni o daran be awon agbo wa si nu daran o tawon na ba te ni lori ife nu amori kuruku be ju afu ni wa si ni o si olodun da ko ma soro wa loro fe nu gbogbo ta ba so ya yin ni oluwa ma se ajo se dede qala allah qala rasuluhu qala sahaba kafe adelebo in to pataki pupo ni importance re lawa be sala kini awon adelebo ka mo fe won in to se kini jama in to pataki pupo ni ama won yan sale ni lati fi adelebo te wa ara won ti won an sa won tu wa mo ko ti hadith annabi muhammad fo yin sallallahu alaihi wasallam abu sinisin ben die hadithu eh yu donan eh ko donan to ba ti di asko ta down la to mo lo inshallah hadithu kan la won tan la won ni fi adelebo na so pa won gbara le abu sinasin si pelu hadithu won na ni hadithu ashabiyyi al-jalil جابر ابن عبد الله رضي الله تعالى عنهما وعن الصحابة اجمعين قالوا كون وا ديسكوريج لا تارا ديف يتيلون كا ابو غبون واسي اري كان جو با غوبيرين كان وا بيني كان ني سيبي اه مو سي ني سيستر فلو اه اوني اسي اه كودا اوكيكو كودا اوكيو كودا اوكاوي ama o ti fe brother kan ri o ko ra ko doju bi odun kan lo lodo re se ko yo ibe jo be re ge ah ko selomi ni e ibe jo be re ko si kini ko selomi ni e ba ni ah eleyi nko ah ah se bi anabi so pe bi kiro e wa ko jadi fi jabir ibn abdullah radiyallahu ta'ala anhu an sahabati ajma'in abu sinin ben die tora won ta n so pa delebo to lo le oko kan to bo yi ma gbagbe o omo ya wa ni won o enti man so omo eniyan n se kini n sa won na o o ja delebo ko so pe enti man gbe obirin tin fi man ro po ni di okunrin ko ni gbe mo ituma re ko o ja delebo ko tuma si pe to ba wa fe abo ni gbadun re ko o amelo mi kan ti dede lo create ikorira kan sinu emi re fa won adelebo eyi hun la fe gbadan lojo ko yi ma gbe korira se mi re tori won al aslu ipile ni pe ma ninu adelebo atolomoge ewo ni sharia encourage wa le lori ju la shak ipe kini olomoge lo encourage wa le lori ipile nu gbogbo adomo amagbile yi gbogbo ana la keude bikini kan tawon alfa ma salaye fun wa in to ba je fadil nigba mi yo si pada ma di mafdul in to je fadil to e pe akini lo si lo laju ta ba le se o awon bo je ko lo lo laju
awon situation mi o si de a ni onu lola ju lo to ama se ri ti o lola yi ko ti wa ni priority ju lo ni bi oro to mele yi aimoye awon ta npe ladele bon na wa ni rupo be selomi se ri kini kan be to gbadumo ni sin era on brothers and sister no ma fe ra won anu sume fa won ti ko ra won le se pe ko ti ko le un kilo ti so di baun o ti so di adele bo ayu ya ko to adele bo to so di yen ki lo wa ta lo wa fe ko tutun na fe ta ba ti gbe ko ri ra ru won se mi to bere ba wole okunrin to ba lu ojo meji pere tan ba sa ti wole to ra won o ti di kini jama o ti da dele bo tasawwar mutakhayyal ko wa ni tori ko ti da dele bo un ko wulo ma mi wa ile lo mi sin be bi an lonu adele bo gan lo ye ru won kan fe adele bo lo se kini jama lo ye ru won kan fe patan ka fa dele bo nu era ko ni mi ko ni suru ta fi ngo mi ni be ko ni farada ka gbe pelu be ni seri wo ko ni ti o ba fe yawo te si fe je ko do su mefa ko ko obirin le adele bo ni e lo ri ba wa ko da adele bo to ti to bi ile oko ikini ikeji boyo ti to ka eta gan o iru e lo ye ru won ko fe se mo di idi ni pe aini suru re o to ba lo re fe omode iran omode na isaba ni suru ati ma ri wahala lodo okunrin tori ko gbodo okunrin kan ri to tun ba ti bere wahala pelu re omode un no be fi wahala koju e yo tun pada ko yi un na yo tun so yi un na di adele bo mo lowo ko to di pe yo so gogo awon omo wa adele bo mo wa lowo adele bo ni e ja wa fun na se la adele bo to ti lo le oko kini lo oko keji lo kan keta to un na wa bi to ti ku pe ah ibi ti n ba de bayi gbogbo agba ko ti n ba le wo ri nbe n se kini n se balada re se pe to ba kan dede lale ojo kan to kan mu yun to kan fun pa n de le ko lo ba n dana se pa adele bo to ti lo le oko to je pe boya bo mi gan o ti ri to wo si ji yo lo ri èyí tí ó fi bínú pé ah ṣé bó ṣe yẹ kẹ wá jí mi ni ẹgbẹ́ ẹ̀kọ́ ara tábù kí a umu abdullahi o dìde lọ́ba dáná ṣe é wẹ̀ pé tó bá jọ ọmọdé ló fẹ́ tí ò tọ́lé ọkọ̀ kan wò rí tóun dé tó gbá papẹ́ ń dé lọ́rẹ́ bá ń dáná ọmọ ni ó sọ níjà bí ò ní sọ níjà yóò sọ níjà ọ̀rọ̀ ni ó wá dá mi tì náà lẹ̀ abáyìí tó ti lọ lé ọkọ̀ bíi mẹ́ta tóun bá dé tó wùwà ìlẹ́kọ̀ọ́hún tó tá yóò pa gbì ti ba ah kila ni se eni lo dan ah ndide tori pe yiun awon bi to lo o le je n to ti foju ri nbe gan o se kini o ju ti e yi lo ko ni ri ti e ni mi problem la fi ni fadil ama di kini jama ama di mafdul mafdul wo wa di fadil abi ka tun so ko clear afdol ama wa de po fadil fadil wo pada wa bo sipo afdal ama gege ba ti wi ipile ni pe se anita ba fe yawo ka fe kini olomogi hadha wal asl ama ke si gbogbo eyan na lo qualify olomogi te ba ti fun lolomogi yo ma so gbogbo won di adele bo ma wa lowo ona wo ni o si gba mo bi so won da adele bo to ba ti fe eleyo su mefa na ni ma lo leyin eleyo su mejo na ni oyi ti o ba pe nle re ni ti o lodun meta to ba so pe won da dele bo mo alowo tan iwa wa gbero ri ikorira awon adele bo se mi ta ni o wa fe gbogbo won ka si mo gbagbe ani nti nbe lara gbogbo obirin to ku ni nbe lara awon adele bo na bo ni ba je o si wa ni po lawujo wa bo ni wa gbere o se ni po lawujo wa bo ni wa zina o se ni po lawujo wa kini kan be o pọ nlẹ yorùbá yìí kan máa na yin ara wọn lálẹ òun wọn ṣe ìbàjẹ òun ó pọ o kódà àwọn ìlú kan àwọn gan mọ ara wọn bẹẹ àwọn àfa àwọn gan gbà wọn bá wú ikú yín gbà míì wọn a mọ sí wáàsí débẹ ọgbọ tọlọ bàbá dálìkì àmọ tọlọ bá ní ẹjọ tó kùtà fẹ dá ńlẹjọ àwọn apààyàn àwọn alájí mẹmú lùgbẹ kàn wá ẹjọ tó kùtà fẹ dá ńlẹjọ àwọn atajẹjẹ ẹ alájí ra òfu kéṣe kí wọ́n bá lọ́wọ́ bá lẹ́jọ́ tó kùtà abẹ́ dá lẹ́jọ́ àwọn tí ń ṣe sí náà tó ájá tó rọ̀ sáà kí ẹgẹ́ fìlà yín dáadáa àwa ló kàn báyìí
ko je pe yi tin wi un iwi ku wi ni tori ko mo bọlọ ti fe dajo re do gbe dan qiyama ama ki la be kan mu laarin oni pe awon gan mo fun ara won pe iwa si na o se kinu o gbadjumo lodo ta won se wa ra won ti won mo ti ilu ilu awon ilu ba won ta won ise si be odo awon to po si ju awon tan mo ri ba si si na ju o na la won to ti wa dale musu sa mo tan ba na wa dale musu on la délébo to ti lo le oko ko wa ri oko gbe mo o wa pada sile baba re awon boda kini kan ladugo boda kini kan ladugo baba kini kan ladugo kan ko kan mo gbe fun ra won ni iwo na fi lo ani mo sa won ni yo do lohun jama ninu tin ba ninu je ni pe awon mo ya wa ta jo ndo ni ko awon sister wa tan lu jin ba ti kan ku nto la ko won te so won de adelebo kódà àwọn mí ìtọkọ wọn ti kú palapala yìí ti ń wọnú ẹrù tí wọn náà wò níbi ẹlòmíì pé ọkọ kú tán ẹra àwọn kan àwọn òdòdó bọ́dà elétò àwọn làwọn ọmọ ẹgbẹ́ra wọn lélétò àwọn ni ó mọ láwọn lọ́ọ̀rì ń rí níbi wọn ti lọ́ọ̀rì ń rí níbẹ̀ náà ni ṣètọ́nù ń gbà wọlé ara burú tí ó mọ ṣẹlẹ̀ ńdọ́tẹ bá ti ń fa àwọn adélébọ̀ lẹ́tẹ̀ lẹ́ẹ̀fẹ́ wọn nù àmọ́ mo ṣe àfẹ́ yín àdìsí jábìrì tá a máa ń pariwo náà ṣe pé àdìsí jábìrì jábìrì ló wá bá nàbì wa muhammad sallallahu alaihi wasallam orí ìyá nàbì pọ̀ tí ń wò mí inú hadithu ahadin bi arus pọ̀ tí ń wò mí kò pẹ́ yìí mo fẹ́yàwó ànábì lọ fẹ́yàwó ni ó ní mo fẹ́yàwó ẹ̀dá pẹ̀já ronú sí àdìsí yìí o anabi ni tọ ń bọ̀ wá lọ fẹ́ yàwó nísìnyí adélébọ̀ lọ fẹ́ ni àbọ̀lọmọge ẹni ó ti lọlé akọ kábọ̀ lọ fẹ́ ni àbọ̀lọmọge ẹ máa wòran o ṣe bá anabi sáà ní bèrèbèrè ńgbà jábìrì ó dáhùn jábìrì rí anabi adélébọ̀ mo fẹ́ o anabi rẹ̀ ṣe wàá fẹ́ adélébọ̀ anabi wo pe jábìrì ọmọdé nìwọ tí wọn fẹ́ adélébọ̀ ala tazawwaji tabikran o wa le fe olomage ti lole oko kan ri tulaibuha wa tulaibuka iru olomage un iru wo yin na o ri bi ba sere pa koda on gan na yo se kini yo mo ba wo na sere pa e para yin lerin e jo sere pa daada o si wa feru yi un se pe adifun imi ti gbogbo wa mo se kinu ibi tí kálukú kàdénu yóò wà dákẹ́ meanwhile jábìrì padà fàdínábì lẹ́sí jábìrì ó padà ṣe kíni jọmọ́ ó fàdínábì lẹ́sí ká ìdí àdínábì ń jẹ́sí wàásọ yìí rí bẹ́ẹ̀ o àmọ́ n ti ń bẹ lọ́rọ̀ tèmi ni pé ẹ̀yin náà mọ̀ pé bàbá mi ó ti jáde láyé bàbá mi ti gbógun lọ ìgbà gazuwa tó kọ́hùn di ó ṣẹlẹ̀ tó wáyé níbi jábàlù kọ́hùn bàbá mi bá ń rọ àwọn tó gbogbo lọ́jọ́ náà amẹ́rin ànẹ́bí ńjọ́ tí bàbá mi ó jáde láyé ẹ bá ń kíyè sáàrin yìí o ńjọ́ bàbá mi ó jáde láyé ó fáwọn ọmọbìnrin lẹ̀ tá ń já burú fèmí àwọn ọmọbìnrin yìí èmi náà mo wà nípò alábòjútó wọn ìrìn ànẹ́bí dínú mo ṣe wá rò pé àwọn ọmọbìnrin kéékèèké yìí bí ń bá iná rè fẹ́ ọmọdé kò ní lè ní sùúrù wọn òun àtàbúrò bí wọn kàn jọ mọ di wọn jọ mọ bára wọn jà ní onírè ànábi torí ẹ mo ti wá wò pé ẹjẹ ń fẹ́ adélébọ̀ adélébọ̀ ojú rẹ ti rí òun náà ti fẹ́ òun náà ti bímọ yóò mọ bóun ó ṣe mọ bá ń tọ́jú àwọn ọmọ bàbá mi jama anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi gboro yi bayi de ibi anabi na da kesinu sallallahu alaihi wasallam sha ma juma do sele me o fadil kilodi o di mafdul tori to ba fi omode lo to ko le gbadun yawo tori omode won atawon ko le ni le farada awon egbin abawon ise omode tawon aburu oko re o ma sisi ojú tí ẹ ní èrí mi rí wàhálà ni ó pọ̀ nínú oru lébẹ̀ ibẹ̀ ń làwọn àfáà tí wàá gbókè ní kan jáde pé ẹjẹ́ ìwádìí àtìbì kan wò ó ẹjẹ́ àtìbì kan ṣe kí ni ẹjẹ́ àtìbì kan wò ó
ni ka gbawo won ni bi ta gbawo ni pe ti ba nabi lo so fun jabiru pe e se ti o lo ri fe bikiron ayu agon to ola nabi to so ile fun jabiru e ja pada sinu tan igbesi aye nabi wa muhammad sallallahu alaihi wasallam igbesi aye ta nabi iyawo melo la nabi fe e ja ka won ni ta ba wa ka tan abukaru melo ni o wa nbe sayyibatu melo ni o wa nbe eyo ni pe omoge melo la nabi fe ninu awon iyawo re awon to ti tole oko wo melo oni kini o la nabi wa muhammad sallallahu alaihi wasallam o la nabi fe ngba awon alfa ti won ma wa yeju oro yi ani ko ti e o le rara tori itan gbesi aye annabi ko se kini o dawo annabi o kokko fe ya wo gbesi aye e da ko ta la annabi fe ta lo fe awon eyan mo ta annabi khadijatu bintu khuwailid khadijatu bintu khuwailid yawo ta annabi o kokko fe nu Khadija tu bintu Khuwailid ta nabi o koko fe yi awa ni e ja jo biri lo wa ara wa se olomage ni Khadija ni abi adelewo baba wa ti da baba so pe kini e la adelewo abi teni ka ni be ko ti da o pa adelewo ni ko ba mo san ko ba se kini ko ba san ibere kan ba tun wa ibere ni pe ile oko melo ni Khadija ti lo to ti bo o gbogbo jama eyin ma boye nfo kan te ni mi lo o Khadija ti bo lawon ko yawo fe annabi annabi si be lomo 25 years la annabi bere si ni fe yawo to awa ni annabi akoko yawo ti o fe oni tani Khadija mo wa bere le kan pe olomoge ni abadele bo baba wa so pe Adelebo gbogbo asi agree abi ibere ti won bele nisi ni pe e ti ladelebo ni emi na si gba ile oko melo lo ti lo to ti bo melo ile oko meji ototo ile oko melo jama ile oko meji ototo o ni Khadija ti koko lo ko to wa se kini ko to wa wale eni tawon alfa ma npe la koko ti Khadija fe an pe ni Abu Hala Abu Mada Abu Hala won la Abu Hala yi o la koko yawo fe o la koko oko Khadija koda won la Abu Hala ta npe yi Khadija lo bimo kan fun tan pe ni Hala koda won lo tun bi keji o do melo baun meji o fe yun tan o se sa o se sa o pe o pe o pe ama gbogbo gbọlọn ti ni pupẹ to na se ma eyan la ni Khadija lawujo laruba wa ki Khadija to lo wo fe Abu Hala gbogbo okunrin adugbo ni ro pe emi na fe fe ni te wa o le wa ni tola o lola ni ti keyin o niran o tun ni kini jama o niran ama bo ti fa Abu Hala to Abu Hala pada jade laye o wa jogun dukia pupo lodo Abu Hala koda awon emi ni ipile ola Khadija nu okan o ani gba ta Abu Hala ku gba ta awon yi o wa ta nabi o ti do pupo alene ka an pe yo ni atiq ari yon lona ba wo pe e wa gba oko re ti wa ku yi emi no bo be atiq ibn aib ani yon lo ba Khadija emi na ni interest ni se si fe wo bayi gbogbo e Khadija pada to fe atiq on lo tun bi mo fun yin na o se kini jama o bi ma fun yona awon kan ni o wa ya yona wa jade laye lo wa di pon wa ta nabi wa muhammad sallallahu alaihi wasallam awa jo ndu po
pas ma ban si c'est on le loue ton yo alors la mana on loue ton y à la mana ni on loue ton y à la mana ni et puis khadija et puis tu pas d'avoir dit à vous à l'amour à Mohammed sallallahu alayhi wa sallam et ma boya yo ba a délibor fok on y tu te l'okori ou y ma ou a ma injaza tabi a délibor la nabi ni a volo magi c'est moi nabi et débi gaga bori a nabi et fendi gaga ri et ni jo wa koko fela yere o jatanu khadija anabi ni si nso fun jabiru pe esio to fe bikran hal la tazawwajta bikran esio to fo lo mage mi wa la anabi ti be fe yawo ti e kilo bi bere adelebo lo fi bere adelebo to ti to le oko kini ati le oko elekero elekiji o do ti bi mo nbe o ti bi mo kini o bi keji o bi keta according to awon oluko tan o ko to wa fe anabi awon ni tan islam ba ti bi lole re ba ti bi lole re dakun iwo na wa bi ra re iwo lo lore ja anabi lo ni aba anabi lo lore ju olo se wa mo imo nla kan to wa wa laarin o ta ti godo wa mo pe a godo ni kori ra fa awon adelebo imo meji ni ame imo akowo to lagbara ju ni pe gbogbo odun ti khadija wa lo pela nabi gbogbo odun ti khadija se kini to lo pela nabi wa muhammad sallallahu alaihi wasallam ife re gale mi anabi de bi pe anabi si conclude pe ah ni bi urupo ti wo yi wa yi a e ni felomi ni o anabi o felomi ni khadija o anabi ati khadija si bara won gbe for more than 20 years ko da won mi no won fa ni 25 years ni khadija ta nabi wa muhammad nabi jo bara won gbe so fun gbogbo 25 years yen iyawo ta nabi ni gege bi iyawo adelebo ni abolomoge akoko fe iyawo anabi adelebo ni abolomoge ile odo ko mele lo ti lo lo ti bo emo elekeji ti mo wa lo wa ja mi lenu dun bi alamori oro yi ni pe awon olukotan mi biru awon alimamu zahabi alayhi rahmatullah atawon kokan nu awon olukotan awon ba ni awon wa wo ojo ori anabi si khadija ngba na the age difference ti n be laarin awon mejeji won ni si lo bi odun 15 years pe khadija ti n be lomo 40 anabi si n be lomo 25 te ba pa 25 years mo 40 years odun melo nu 65 te ba lo kanu tan gba ta khadija jade laye won ni 65 years old lo wa to fi jade laye bo je se pe awon mi argue ninu awon afa o pe age difference yen ko to 15 years ama yi to sumaju wallahu a'lam walladhi alayhi ba'dul muhaqqiqin o ni pe 15 years ni wa laarin o omo 40 years atoma 25 years era ko e kan ja do gbe won se gbe ara won ba ti wa ndoko yi ka kan foju wo obirin 40 years samo amo bi o ti to se pe ta ba re la mole gbara gbara ko yira wa obirin to jo omo 40 years o le bi omo 25 years abi o le bi o jamo soro mo ba toro omo 15 years obirin loyun omo 14 years obirin loyun omo 13 years obirin loyun itumo si pe age difference ti nbe laarin khadija ta nabi o to ti nbe laarin iya si omo era so obirin la nabi o ni fe ni e mo gbagbe anabi da anabi da won laruba wa wa nbe pe wa la ilaha illallah re to n pariwo yi in kunta turidu mulkan malakinaka alaina ka lo be joba laarin wa ni a fi ojoba ani omo wi mo anabi ni oba ko mo be je awa ni wa ka lo birin to re wa lo fe fe han wa so pe zawajinaka ajmala nisa o e mo tan yo anabi ani jama'ana laka ajmala nisa al arab jama'ana laka
ke se pa kan fun o pe lo re fe omo to fine hun a lo mo sa awon to fine awon to fine a wa ko gbon do bayi a ba ko ta ni gba gbogbo won re bo be select ninu won select bo si select ninu won mo ko gbogbo won lo iru anabi on lo wa lo re fe adenibo o ma ya bi mo gore o to ba ri adenibo to le fe kan try lati mo ki lesin re try lati mo ki lo ni lowo to le offer re so lesin so leko tori ninu to bi ni le offer okunrin laye oni ko bi ni leko owo ko la wi o ma tori owo fe o to rowo re ni lo to ba fe tan ma tori gbo lowo lowo ma tori gbo lewa o ki lo le offer eni ti o si ona anfani ti duro mi na lo ki ya ma kora ko ba ba ri pe ah omo biri si ni la kai tori re na fe ijo lo ba ti need olumaran yo ma gba o maran ma ta re tulaibu hawa tulaibu ka ta nabi wi ododo oro ni o gbadun obi lo to amo bo ti ba ti gbadun re to na leyin odun meji meta merin ara re o se kini gbogbo la la re to loke ile lo nbo nti wa ma nku la ro obirin oni kilo obirin ni to fe offer so leko so loye so ni la kai so manu le tun se so mo ko toju so loro gidi lenu so o iyun ni o wo to ba fe yawo wa bikiru to ba ni gbogbo oro yi lara wa huna as'al su'alan mo wa ni bere kan mo fe bere yan su'al basit ariyoma olomage ha ologira gbe olomage iwon ba la gbo yi re o si ni wa to da ni won ba awara dele bo o lagbo ye daada o si ni wa daada ko da ko tun wa dagba ju wa lo awala ju lo lojo ri o dagba ju wa lo awala se kini awala ju lo ni ojo ri ta lo ye ka fe nu awon mejeji awon eyan in expect ka won yo dagba ba yo the answer en o lagbara to ba nu alele in lesson daada o ni wa daada amadele bo koda osu mefa lo lo nbi to ti bo eleyi iwon ba la gbo ye eleyi iwon ba ni wa ama olomage ni ta la fe nu awon mejeji adele bo ni fadilu nbe abi mafudulu o ti di kinu o ti di fadil tori anabi fun esin ni priority ju ijolomage lo so ya nfiri ije ko mo pe ijo lo mo gigan ko ni gaya advantage lo kan mo nje ya nlonu pe advantage pe okay mi ma koko jabale e okay a ma jori bi sere okay emi ni akoko mo okay emi ni awon nkan advantage ni tori obirin ne kini kan to birin okunrin to birin ba koko fe ah o mo npe ko to gbagbe re o mo npe o to se kini o to gbagbe re o akoko fe obirin to pe o loko o ma npe ko obirin o to gbagbe awon advantage to wa nbi an fa lo mo genu ama wo gege bi muslimi te opolo e kale iwo ma fe yawo bi eranko ogoro awon te ri ta ma se korira awon adele boy se ma ti ma nse won se ma ti ma se won en ti ma nse won ni pe shahawa nikan ni mo wu kila pe shahawa ya adelebo alesere pa adelebo mali gbadun e adele amin olomage alesere dada olomage ale shawa to nwo te ri gbogbo obi ko ti obi ni le rewa to te ba ti fe ra yin sori ose akoko e ma we jeneba te ma run ni first week e we jeneba to e mi lo e ma run to ba ti di ose lekeji jeneba yo ri di o ti si bi e mi lo e me ni to ba ti ni bi osu meji jere ba yan reduce si bi emeta emeta yen e le wa ma maintain yen fun bi osu meta e ji soju wona o to ro mo lo bi se na to ba ya yo di emeji awon time te o ko fe ra yin o mo late de bi se ngba yen tori oto lo wo je se na ba ko to ki asuba leyin asuba to ti we to pada tun we je na ba mi toro o se se de ni lo fa se ni ba ti o ba bi bi odun kan je na ba ni yo mo di e kan lojumo
Tell you, I'm not your tata, what challenges in Senate, or what a villa that's a parallel. I know about Osia Kanga, my Belarica, Bonia, Botiawani, and that I need what you are making a lot of. Shawan me, what you want in Ara, La Toroki, who's a guinea? Oh no, why Yako, Saddle Libo, man? Oh, what kill our mediate if you offer? He bound no do you to a jar. Tell a kind of the candy. Tetty, shine your eye into the hope of a fair. Shine your kinio. Shine your eyes. In the world, whatever you want to talk about, Fadele Bobo, below, I want to hear you go. The Ewa, no matter what you want to say, kill him and kill a Duaro Birigan, while lie out to Tim Bella Rubio, Koda, and we're Geneva. So that way, we're Geneva, we said, Man, we're well, and 30 minutes. We are in Kodima Sidada, we're in Kodima, you. We are in 15 minutes. In Jesse, we have 5 minutes. At one beginning, can you cut him? But then you want to cut him and say every 10 minutes. What are many minutes? 30 minutes, oh, party. In Toku, to a big battle, that will be. Or when we are doing one. Or what's that? Then we'll be about. I don't know. What Toby, if I'm being or what's that? They learn where. If you're my baby, you're my child, then you have a. Or say be one sinner, Jan, number, Kale, you want to roll the Kaludi. You must say Shara. Shara, oh, wow, I'm a lot of one. I'm a lot of one. Ani ngba yawo re to han ni mo awon agba koro ni mo ngbo lenu yawo re o wa be o se wasu yawo re nbi kan oni wa taftahu la kanat faman laura aitahu tawahamtahu baban minan nar yuftahu oni yawo mi ti ja ba de bayi wa taftahu la kanat olohun ni je mi re ogun o ko se pele na oni ama yawo mi hun iman la enu re kan bayi oni so lenu to ba ile la bayi tawam tawu baban minan nari yuftahu o se bile kun na ni won sile ti na wa nse jade yi yi ti o ma jo lara shara o bi afa awon mo tan ri bayi ju awon lo mo ge na mo ri be ju ke sa won ke sa dele bo lo be lo awon to ba tin je loko na ya dada o awon yawo kan be I want to start with my jerry city where we are to go. I want you money. I want to go to Salam where I can get jerry. Who are not your coffee? I want you to go and see brought down 1990, 2001, 2002. So I want to move that thing down and to go for a lot of them and to go for long. Talk about film 2021. And I want sister 2020. And sister 2020 in condemning you. Ah, put out inshallah. Oh, my God, be called Annie. Come on, see if you know what need your 2020. Only if you see what see, ah, that one, any let that do. I was all about that you and that body got you know. If you have done, ah, I won't move by now. You know, my room, the man, come on. The man said, come what on NGI, a quarter 2000 for one was your bed, Jim. What I'm a king, I won't tell you about what to. Abuma go and try o mo go wo yo to wa ni o le mo so mo si lorun owo yo to wa ni mo go and try gan to ba e bo mo 2021 abo mo 2018 dan we wa se eyin o mo pa e buari la wa tori e ko 2000 kale ni si bawo ni ki se na e ma ite ta gas tori a mo si ba te gbe ile gbeju eh e mo gbe gbe gidi gidi ngo ba do kan o pe e ti e salaye nti e gbo o salaye o iwo to ba ran po be fe sister 2002 2005 town so kini wo ma je ni poteni mutallaqatu abi kan je aro mi ru to ba fe gbaru a iwa dun emi na gbaru adun bayi na ni ru e ayu e ko sa awon bu emi na kan gba o ni 2007 ma bu emi na kan e da bu mi gba wa ma sha Allah iketi ti mo tun fe na yu na ma kini ma sha ama eru an pa mi ke eh awon mo 2018 2019. Tori ta won oko won ba gbejo kanle bayi. Ah ah. O wa ku bo le ti be salaye. Allah. Wallahi awon mutallaqat ati aramin a gbodo ma fi won sire. A gbodo ma fi won se kini? A gbodo ma fi won sire. Allahu barika obirin ni won. Won ti lo le oko kan ri, won ti dan bi kan wo. So kuda imi to ba buru nu won gan to lodo eleyi to ko opopo me o lo ngba ti o ba fi dodo ti e ba ke number 4 lo fe wa ma je pe o fe wa number 4 yen deru ba e yen gan ni ko fi wo pe ah ah
to ma pe mi ni number 4 abori re gun ba pe tele tele ori yo se kini ori o gbe ogun eyan ma ya wa ti won ba nfi awon iru awon obere ba nlo yin eh agboro ti lo jina yin a ti ti debi kankan to da ti wonu oro ta ba nfi iru awon omo obere ba nlo yin e dakun e ma kaluko ma dodo ara re o kaluko ma se kini e kaluko ma dodo ara re eni ba fe dodo ara re oni yo ma lo ri iru nkan mi to ba si iru nkan mi wallahi ara re ni yo si lásìkò annabi muhammad sallallahu alaihi wasallam kalima bawo la mo sabi annabi gan si ri lo ta wi se pe ta annabi la so yi annabi lo ri fe khadija o ya kin je tun ko waju die kin to bo so do awon sahaba o do annabi gan to la peju egun ta be so le ni khadija kun ba annabi o fe yawo jama ninu gugu awon to wa wa leyin khadija e ma pa ni ti khadija bi ku anabi o fe mi ile o si fe lade lebo o ti lo le oko meji kabo 15 years difference ni age difference ani awon meji ala sahih e to leke no ra wan fa ha khadija ku tan ka anabi o to fe mi ninu gugu awon ta anabi wa fe leyin khadija aisha nikan lo fe ni kini lo fe lo mo ge gugu awon to ku àwọn ìyá tó ti lọ lé ọkọ tó ti fẹ́yàwó méjì tó ti fẹ́yàwó mẹ́ta àmì tó ti lọ́kọ méjì tó ti lọ́kọ mẹ́ta tó ti lọ́kọ ẹyọ kan kódà ìyá wa sáúdá àgbàlagbà tún làwọn àgbàlagbà tó ti darúgbó tó yẹ pé èèyàn ò rò pọkùnrin ò nídìí rẹ̀ mọ́hún kò nídìí ọkùnrin mọ́ ìyá wa yìí gan ìyá wa sáúdá ìyá wa fìlì bẹ́ẹ̀ pé bí ti ń wà nábì yìí ànábì ò nídìí kò sí ní tí ó jẹ lára tèmi yìí torá gbà ti dé kò sí ní tí fún ara ìyáwó sáwọ́dá ló wà wò pé kó máa di pé at the end of the day anabi ó padà wá rò pé àbóhùn ò fi bẹ́ẹ̀ níwúlò yóò wá ní kóhùn ó máa lọ ìdá anabi ó fi kọ̀ mí rẹ̀ ó wá pa anabi jòkó ya rasulallah ẹ jòkó lẹ ọlọ́rọ̀ gidi kan bá yín sọ ṣe rí bí mo ti jẹ́yàwó yín láyé yìí ó wù mí kí n jẹ́ bẹ́ẹ̀ níwájú ọlọ́run amẹ́mi náà mọ̀ pé àgbà ti dé òsín tẹ́ fẹ́ jẹ́ lára tèmi mọ́ sẹ́rí ọjọ́ tẹ ẹ wá ń lò lọ́dọ̀ tèmi òun mo fẹ́ kẹ́ ẹ mọ́ lọ rí ìlú lọ́dọ̀ aisha tó jẹ́ ọlọ́mọge ṣùgbọ́n gbogbo adùn tẹ rò pé ẹ bá nídìí lára mi ẹ mọ́ lọ rí jẹ́ lọ́dọ̀ aisha ẹ ṣáàjẹ́ mi ò mọ bẹ pé bábá làwọn ìyàwó ànábìdà kémi náà ṣe kíni kémi náà lè jáde mo fẹ́ jẹ́yàwó yín láyé mo sì fẹ́ jẹ́yàwó yín níjọ́ gbẹ̀ǹde alùpùpù kẹ́ ẹ lè mọ bí ó dàgbà dé ibi ó dàgbà dé ká nẹ́bí ó tó fẹ́ ló fi di pé wá padà wá darúgbó tí ó fẹ́ ẹ múlò fún ṣáwà mọ́ inú ilé ànábì sallallahu alayhi wa sallam ọlọ́mọṣẹ́ àbáwá kẹ́ gbogbo àwọn ìyàwó ànábì muhammad sallallahu alayhi wa sallam àmọ́ kí la fẹ́ fi lè mú wa fún wa ni pé àwọn tá nẹ́bí gbé lẹ́nu o adélé bọ̀ ló pọ̀ nínú ilé ànábì àwọn ẹni tó kọ́kọ́ lẹ̀ ló ṣe kí ni ó pọ̀ nínú ilé ànábì gbò wá ní tiẹ̀ yìí tó ti àwọn ń bèmí nínú jẹ́ ìsìn ni pé ṣe láwọn tá a ní ní mùtọ̀ làkọ́tì àti àrọ́mìlù nílẹ̀ nísìn wàláyé àwọn mẹ́ṣà allahu sisters àwọn sisters wípé mi lójú ti kàwé ni ó kàn lọ sí brother fẹ́ ẹ kí àwọn brother oríṣiríṣi ní bẹ́ẹ̀ta nísìn náà ṣe yí bá ti sọ pé àwọn umu kan umu 2012 i mean 2002 2011 2012 ta wá láwọn kan náà bẹ́ẹ̀ 2018 àwọn brother 2018 náà ti wá o gbogbo ẹyin broda 1990 2001 2002 ìfaradà tẹyin náà lè ṣe pẹ̀lú obìnrin àwọn eléyìí náà lè ṣe bẹ́ẹ̀ mọ́ o tọ́lá kìnnìra yìí kìnnìkan kìnnìkan sọpọ̀fẹ́ ṣe kúlò kódà wọ́n tún mọ̀ tí sọmọbìnrin lẹ́nu ni ó wá jẹ́ kí n tàwọn ìwà pọ̀ àwọn sísà mi ìwà wà tó lọ sìnrìn báwọn ọlọ́run mọ̀jà síléyà ayé ẹ̀kọ́ ni yorùbá ni wọn sọ pé èèyàn síléyà ẹni tó ọba fẹ ẹni tó náà tí lọ fẹ náà lọ síléyà àwọn àdúrà kan bẹ àdúrà ni o àdìgbò sàrà àyàkọọlà àlànàṣàlà àyàkọọlà gbégbó eléegun ìyàwó tó ọba fẹ òun náà ní kíni òun náà níyàwó rẹ torí ìyàwó kọ dàrú òun lè o ti kọ́lẹ̀ pẹ́ni tó fẹ́ nu wọn bá lọ gbégbó eléegun tọ̀ sọ gbé kádàrú kádàrá wa nù ẹ̀dá kìíní yóò jẹ́ agbádùn àwọn tí ń ṣe
kódà àwọn yẹn kan pa èyí tí ó fi mọ kọlù náà ni. Jamaa Mùsùlùmí, àwọn sisters kan wá wà bẹ́ẹ̀ dán há sọ́wọ́ ọrùn wọn báwọn. Àmọ́ ìdákùn ìjà kẹ́kọ̀ọ́ lára níbi sọ́lọ́lọ́ àwọn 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 àwa náà fẹ́ fẹ́ yàwó àwa náà fẹ́ lọ́kọ́. Má jẹ́ kí torí ipò ti lọ́kọ́ rí, má jẹ́ kó wà nínú tí wàá fi disqualify rẹ̀. Kàn rí ní rí pé á ká dẹ̀ mi pé kò tiẹ̀ tí ì lọ́kọ́ rí, kò bá ti wàá dá. Àmọ́ ti lọ́kọ́ rí wá ń dá sísà kan wà o. Kódà kí ní gan mẹ́yà abẹ́lẹ́ níṣẹ́ máa wà kó láyé pé á kò dẹ̀ nílé sísà o. Á sísà kan wà o, ṣùgbọ́n o ti lọ́kọ́ rí. O ti ẹ̀ wọ́n tún ni ṣùgbọ́n. Ṣùgbọ́n bò ó. Káyọ̀ ni pé ẹrù bí a ṣùgbọ́n tó fẹ́ sọ ni pé ṣùgbọ́n àìsàn kan ṣe o. Àmọ́ yìí nǹkan ni ó sọ, ọwọ́ ṣùgbọ́n o ti lọ́kọ́ rí. Tó rán ti mọ̀ pé ìròrí kí ròrí tó wà láwùjọ ni pé ẹ bá ti lọ́kọ́ rí, kí là ń ṣe? À ń avoid wọn. Ìbàjẹ́ la fẹ́ máa fi lọ́lẹ̀ o. Torí ta bá ń avoid wọn, in ti máa ń ṣe gbogbo obìnrin ó ṣe wọn, àwọn ló sì mọ water native, kò sì níjọ pay gbogbo wa. Kódà ìwọ míì tó ṣe sí náà rí níbi ọ̀n kájò rẹ̀, ó lè jìbìtì náà fọ, tó padà wá ṣẹlọ̀ látara rẹ̀, ìwọ sì fẹ́ ṣe dáadáa. Ẹ má jẹ́ àmọ́ kórìíra wọn mọ́. Ẹ jẹ́ àkàn mọ́ gbogbo á kàá ní kò tí ì lọ́kọ́ yóò bá dá. Àwọn qualities tá à nábì sọ ni ká máa gbé síwájú. Kí lẹ́sìn ẹ̀ bó ló ti níwà, bó ló ti bẹ̀rù Ọlọ́run tó. Tó bá tún wà lọ ń jẹ́ kó lẹ́kọ̀ọ́ lọlé ké imí ẹ̀ mọ̀ gbọ́ ẹlòmíì háfíbọ̀ ni, kinní kan ni, igbá ni, òtàjá yìí náà ni, onísùn náà ni, onígbà ẹlòmíì tí wàá fi gbà dànù ojú pé á ọ̀làpẹ̀ tí wàá lọlé ọkọ rí náà ni. Kí ni yóò já mọ́? Kí Peter Nabi Lawi, ìyáwó kan bẹ̀ ń pè ní Atika. Ìyá tá ń pè ní Atika yìí inú àwọn sọ̀hábì ìyá ti ni, inú àwọn ọmọlẹ́yìn Annabi Muhammad sallallahu alayhi wa sallam. Ìjọ tí Atika ó kọ̀ọ̀kọ́ lọ́kọ láyé ọlọ́mọgi ló wà, ó sì fẹ́ ọmọ Abubakar ibn Siddiq radiyallahu ta'ala tí ń ṣe Abdullah. Àwọn méjèèjì ọ̀dọ́ wájọ ni wọ́n, wọ́n wá fẹ́ràn ara wọn púpọ̀. Wọ́n fẹ́ràn ara wọn kú, kí la péjọ mọ́ púpọ̀. A ìfẹ́ náà bù háyà. Ìfẹ́ náà Buhaya débi pé Abdullahi ibn Abi Bakr Siddiq radiyallahu anhu wa anhu sahabati ajma'in. Àwọn iṣẹ́ tó yẹ kó ṣe ó máa bẹ́lẹ̀ níbi tó ti jòkó ti Atika yóò sì gbàgbé rẹ̀. Kódà wọ́n láti ṣe kan wáyé lọ́dún kan, Abubakar sọ̀kalẹ̀ bọ̀ báyìí, ó wá rí Abdullah ọmọ rẹ̀ tóun àti Atika jọ ń sọ̀rọ̀ níbi bí ìsàlẹ̀ báyìí. Ó wá ní tọ́ Abdullah èmi ti lọ́nu o, àsìkò oorun jí mà ti tó o. Ok sá, èmi náà ẹ má bọ́mọ tí má wí o, èmi náà o máa bá yín sí sá. Abubakar wá lọ níbi òun àti Atika ti ń sọ̀rọ̀ bó ti gbàgbéra lọ. Abubakar bá dé padà, Abdullah ìbẹ̀ ń lọ wà látẹ̀kan ni èmi náà ni tètè ṣetán kí n mọ bọ̀ á náà ni ẹ̀yin náà tún padà wálé tí ò sì tẹ padà wálé tí ò sì ta ní padà wálé tá a ti kí jímọ̀ tán jímọ̀ èwo ìdí wọn kì ọ́ sí náà ni ìsínà ẹ̀ka kan sáré conclude náà ni Abubakar sọrí Atika yìí ìfẹ́lẹ́lẹ́ẹjọ́ nílòótọ́ o. Àmọ́ fẹ́ yìí mo ti ń kíyèsí pé ń kó àìrójúbọ̀ ọ níbi ọ̀rọ̀ alẹ́ ayé, òun ló tún fẹ́ máa kó àìrójúbọ̀ ọ níbi ọ̀rọ̀ ẹ̀sìn yìí pẹ̀lú tí rí yìí lọ́rí kọ́lẹ̀. Ẹni nífẹ̀ẹ́ ara yín lóòótọ́, àmọ́ fẹ́ yìí ti fẹ́ di àdánwò. Abdullahi ọmọ Abubakar kò lè kọ̀rọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu. Ó bá kọ́ Atika, ó kọ́ tán àṣé àdánwò tún fẹ́ gun orí. Àwọn alárúgbó sọ pé ọgbọ́n dẹ́gbẹ́sọ́n àlá ìbàlà. Dẹ́gbẹ́sọ́n àlá ìbàlà. Èyí ò ní pé àdánwò tún wá gun orí ogun orí àdánwò. Wàhálà bá dé. Kò tiẹ̀ wá rọrùn sùn mọ́. Alárúgbó Akíri náà ló tún wá pè pé wá. Ṣé torí ọmọ tá a ní ọkọ̀ ọ̀lẹ̀ yìí náà? Bàbá mi kò sí nǹkan mi o. Ṣé torí ẹ̀ náà ni? Torí rẹ̀ náà ni. Àbúrò wa ní báyìí, bẹ́ẹ̀ bá lè jẹun fẹ́
atika pada o ya lo ri fe o ba lo le awon atika o si damu die ejo ejo po laarin un ama atika sa pada gba ko fe un at the end of the day among gba to gun to ifo sele leyin ti atika ti fe Abdullah ibn Abi Bakr to ti jaja laarin awon keferi na ba ta lo fa oru ofa ajo na lo pada se ku pa Abdullah ibn Abi Bakr ama ko to o ti ba lade un ngba ti fe da re gan wi wa atika so le se pe tin ba ti e un ko mo loko mi so yo le ja si pe ta ba tojo daliki a mo ngbo ipa to fe ra wa na ni ta ba tojo ma le jan yawo mi na ni o je ama to ba ti loko mi e je ma to yo di kini yo di yawo elomi ba won so a ba ti mo ronu ti won atika na ba ka gri bo ti agri la Abdullah ibn Abi Bakr ibani o didi ogba yi mo bu won ko mo je ti e me a mo request ka ba yo si fun mi a mo ngba to ku atika yi ti dagba ko ti bo lowo ko mo gbe je na ba mo a bo lati wa si bayi awon kan nu awon olukotan won laarin yen ipe Zaid ibn al-Khattab lo koko wa awon mi nu awon olukotan won mo yo Zaid ko nu e won ni Umar na lo koko wa Umar ibn al-Khattab wa alaykum assalam ya imam ala al-wasal aninda Umar wa de ngba ti atika pari ida re Umar ba ni ah oro lori bo ti ri bo ni se kemi ati o fe ra wa ah odidi Umar radiyallahu ta'ala anhu wa ali sahabati ajma'in ngba Umar ba soro in to wa ko ro ni pe ah in ba se a fe yin o amemi atoko mi ajo ladi nkan ti ni ni fe lo mi leyin re ah mo ro ni to oro lo wa ri bi won na ti ri ama le bere lo awon afa le bere lo awon kini o wa awon afa mo si fa to wa fo istafti aliyan koda se n jo suggest fo so ra li Olorun ni kesi yo ye po lodo Ali le bere o ba lo sodo Ali igbo dodo Ali Ali wa wo pe oke se ba un ni ah lo to le lade un yi amo wo na o ti bo lowo ko mo we je na ba mo in ta kan si ni pe ogba to fun o hadiko to fun o lojo si un le da pada fa won malebi re iwo le ri mari ni atika ba fe Umar e ma gbagbe oko re akoko kilo pa oku sogun ofa nugo to if igbo fe Umar gba ti o se sa abulu lu atal majusi to dankaru asiko ti atika fe Umar to lo bi odun melo kan oni yun na wa gun Umar ma orirun oko akoko ma ta shahidan oko elekeji Umar o na mata shahidan eyo na ba pari ida ti na abi o pari ida lori oro Umar na ani gba to se sa leyin ku Umar Zubair ibn al-Awwam o na ba tu wa atika e wa awon to tin fe o ewa awon to ti injo na wa ma in ta kan wo ni pe awon bi ni lesson Zubair ibn al-Awwam o na ba fe ko ti e fe gba fun Zubair amo n gba ti Zubair na da la mu die obirin si le ba ti da la mu da da o da yin lohun ko ba fe Zubair ibn al-Awwam ko pe an ko kun ni kan ni amuru ohun lo wa tun wa ma ma o ba set trap ni yawmal jamal fu Zubair ibn al-Awwam o ba tun pa Zubair ibn al-Awwam na o na ba tun mata shahidan eni akoko to fe won pa abi eni keji to fe kina se si won pa eni keta to fe kina se si to bi re kan ba ri be lawujo ti wa leni
Quand on s'en va, on est bien fait. On concourt. On concourt. On concourt. On Ali, afa adosi to lo re bere lowo re Ali na ba ro pe ah ki wa ni nje be ah eje mi no lo re try it mi na wo ani ni Ali bin Abi Talib radiyallahu ta'ala an la Ali na ba wa so lo re Ali ba ni oro lori bo ti ri yi o we mi na pe ja fe o ke mi no fi o si aya ah o wa ni re Ali won je nto e le fe o se mo ti wo la mo ro le kan o lo wa wi o ni mo pada rira mi pe gbogbo okunrin tin be laye yi bi gbogbo won ba lawo o ba mo fe mi ti mo si ngba fun won afa imo ko mo se pe mo mo pa won soju oro Olorun ni afa imo ko mo je kini ko mo pa won si ori oro re lawon afa ni don lati don na lohun na ti wa man soro kan ogbo man ahabba shahada gbogbo eni to ba mo pe ohun fe ku soju ona lohun faliyatazawwajatika to ba ti mo pe o fe kuku shehidi lo re fe atika o kuku shehidi alolomi ani emi no ni gba ki eni kan ku fe mi mo ohun oro ti e ni ro po ko mo ku mo lori o bi o ba ti ma ronu ama ki la fe mu la ni o ni pe jama atika ta wi annabi muhammad sallallahu alaihi wasallam annabi o fi foko e wa ba won yan se para wa fe atika an fe won fe won fe leyin imbo la wa ti wa ri rori a ni ma fe adelebo imbo lo ti imbo ni rori un imbo lo ti jawa fun wa Asma bint Umays kalo le katan re ba won sahaba ti nfe eleyo fe tan eleyo kuri abukole eleyo to fe yi ti wa fi pa ni gbogbo e tori asiko ti lo pupo ani binu olo ti se awon alfa wa po ni ikale awon sadu wa daud na to ti wa de a ogbe ti wa jora won nfe ka ronu si isele nla kan o sele ninu islam isele nla ni o si jomo mo dun ta wi won pe iya kan ni ummu ayman yi lati jahiliya ki islam o to de o da ka nabi o to daye e ma woran o ka nabi o to se kini ko to daye o la won ara lu atawon baba re ti ro pe awon fe lo re da kaaba wo ibi an ti wa nlo na ti wa konka awon jo na ohun na wa tele won wa bi gba teyan fa omobirin dani lomo kekere fifa dani tan fa dani la won kureshi maka an wa ko leru ummu ki mo gbe jama ummu ayman ni tan ko leru njo na ibi àwọn kèfèrí tí wọ́n ń pin ẹrú bọ́ tí máa ń pin wọ́n wá pin ummu ayman fún abdullah tó jẹ́ bàbá fàánàbí wa muhammad sallallahu alaihi wasallam ìgbà abdullah bàbá nàbí kúta nàbí bẹnu oyún ó di pé ya nàbí amina olómú ṣe bọ́ ọkọ rẹ ní ẹrú ọkọ rẹ ọmọ sọdọ ìgbà ó di pé ànábì wọn bí ànábì jáde ní ayé ummu ayman yìí padà wá nú àwọn tó tọ́jú ànábì wa muhammad sallallahu alaihi wasallam ṣe mọ̀ pé a mọ̀ sọ̀rọ̀ pa fìwé ibà tó kọ́ fà ànábì lọ́mú a mọ̀ sọ̀rọ̀ pa halimatu sa'diya inú àwọn tó wá padà gba ànábì tọ́ onítàníwà ummu ayman kódà tí ummu ayman wa máa dúndú pọ̀ mọ́ mi ni muhammad hadithi gangan bi hadithi dhaifu kan ni kun lalafia awon afa la nabi ga ma so pe ummi ba'da ummi iya mi ni ummu ayman wo leyin iya mi e bi o ba se ma ni pe bi ya ba ku iya ni se kini iya ni ku
Emma Bank work a bite, you know. Kale Magbesia was a habit at a nubby, toss a different Sibesia Yetua. Beloro and Opo at a moment to Lodio Cori. I'm for that new one, but what's in treating one? To my man, or to a nubby, or to debate a nubby not in a nubby or not the bad nubby today. Anabina sallallahu alayhi wa sallam o wa di pe mo ayi manu ba islam koda won ni ninu awon eni to se peru ni won tan ti ra ku o loko eru to je maula akoko maula ti o gba islam oni mo ayi manu wa koda won ni tan fa pe in josaju abubakar gba islam abi o saju abubakar kale mo bi o yade o ti gba islam o si man ba nabi lo gbogbo ogun koda njo uhudi ti kanu awon geberita umma iman lofa ti kin i ofa e wa fa ki aso je li baba re ko sikuo lara re bo ti sikuo awon apa kan bi ara re to bo o wa sita ni keferi un ba nfi umma iman ti e gbe ah e ni karamba ni ko to lo n bo na ni gaga o ba re ni ala nabi si mu ifa so di asan e gbe aro sorry aro tan mo nfa mo ofa ko wa so fa nle anabi wa mu aro wa mu fi kan na so ba ko ya iwo na juma to si ba o jubo na bayi de won ni gba ti kini ni o bo na lara o ba tu gugu aso ku lara ti e na bo na ti bo si onu anabi na kan bu sai ni ka ya ya to fi ya mi si won na ma ku ti e o mu iman wa dagba de bi kan wa ku ta ni o fe ibi ti mo n lo nu la anabi ba kiri njo na anabi ba ni gbogbo ẹnikẹ́ni tó bá lè fi ara rẹ̀ lẹ̀ láti fẹ́ ọmọ ayman ó bá sàdé òǹpọ̀ máa àdìjẹ́ náà ni tálẹ́ni tí ó fẹ́ ọmọ ayman ó lè wọ́ àdìjẹ́ náà ládùúgbò báwọn sàbẹ̀ tán dàgbà ti pọ̀ tó ẹ mọ́jẹ́ àgbàgbé ọmọ ayman yìí wò ládùúgbò jésà nàbí òun ló tọ́jú ànábì dàgbà àbí ẹni tí ó wà jáde njọ náà ó wà jẹ zaidun ibn haritha zaidun ibn haritha ṣáàmà zaidu yìí òun lẹ́rú ànábì tó ṣe pé nígbà tó gba islam ànábì ọ̀dọ̀ ànábì ló wà ànábì tún kú ooru tán tí ẹ náà gún àwọn sáré mu kéékèèké ànábì tún okun ẹrú kú ọlọ́run rẹ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀ wá sí maka na ba ri lodo anabi be ah zaidure ama baba ri ama ya re won ba lodo baba ri ati mole bi re pe omo yin be maka o awon kure ti ti mu leru koda odo omo won kan muhammad oni zaidu yin oni zaidu wa awon baba re wa awon wa ba zaidu wa re ah ni won na omo wa leleyi e yo dare fun wa e ja gbo mo wa anabi ni odo emi se odaju eyan àmọ́ bẹ́ẹ̀ bá ti ẹ̀ mọ́ mú lọ ẹja pé zaidu ọ̀hún jòkóo zaidu ìyá àdé àti bàbá àdé àwọn mọ̀lẹ́bí rẹ̀ rèé èmi muhammad náà sì rèé oya ẹni tọ́ bá tẹ̀lé lọ́nu àwọn méjèèjì fọwọ́ mọ́ ẹnìkan zaidu bá ní ẹ̀rẹ́ muhammad tá a mọ̀ kó lódodo ní ọ ṣérù rẹ lè yóò wá mọ̀ ọ́ rí ni ó tún wá lóun fẹ́ lùzì rẹ dádì mi àti mọ̀lẹ́bí ẹ dákun ẹ máa padà lọ́wọ́ ọlọ́run wa máa ń ṣàánú èmi ò lè fi muhammad lẹ o wọ́n ní jọ́nà lànàbí sì jáde gbangba ànábì ni ẹgbọ́ látẹ̀mí zayn ó ti dọmọ mi o tí n bá kú ó lè jogún mi bó náà bá sì kú èmi náà lè ṣe kí ni èmi náà lè jogún rẹ̀ náà bá máa ń pè ní zaidun ibinu muhammad ibi tàbá ní ti bẹ̀rẹ̀ nu kò pẹ́ gbà tí ó yà á láyà padà wá sọ̀kalẹ̀ kí sì ló bí àyà tó sọ̀kalẹ̀ ni pé zaidu padà fẹ́yàwó lọ́dọ̀ ànábì náà ló fún lọ́mọ èyí ń wá jẹ́ mọ̀lẹ́bí anabi wa muhammad sallallahu alaihi wasallam àwọn bí táwọn lọ́dọ̀ ti ń pèmí àwọn ẹ̀ parí sí àyè èyí ń gbà tó wá ní bá anabi wa muhammad sallallahu alaihi wasallam tó àwọn kìíní ti ń pè yín distracted zainab bin jahsh lànàbí kọ́kọ́ fi fún zaid àmọ́ ìjà ní gbogbo ìgbà torí zaid wa tún kún orúkọ lọ́rùn rẹ̀ ni zainab ọmọ oníbìnrin ọmọ kùrẹ́sì ni kò fi bẹ́ẹ̀ lè fi gbogbo ara tẹ̀ kọ̀kọ̀ tán yányán ó jẹ́ káriwó máa ń lọ lẹ́ni ariwo ń lọ́jọ́ kejì
anabi o ba won pari ja leni won tun lo se tin bo won tun ti ja won tun di tin bo tun ti ah bo lo ti wa ri bayi ibi anabi ti wa ma tin sere anabi ti wa ri pe awon mejeji won wa compatible emi anabi ti wa wa bi ga leyo yi to ba si nbe lodo won wa ni gora won yi eyi meje fi ra yin le won fi ra won le ka anabi ti ro pon lo ye ko won fe se ina anabi no le sota kan ba le ma ma pariwo ka akiri pe abe ri won mo oyi tun fe omo iyawo omo re aya wa sokale olodun wa to fi ba nabi bi pe in to mo po un lo da o wa fe se o nbe ru ka won eyan ba le mo so lenu in to mo kemi olodun wa ba le so gbangba ti fi han olodun ti soro gbangba na ya na alquran olodun wa ni wa lamma qada zaidu minha wa tara ngba ti zaidu pari ti o fe to ti ta ti yanju alamari oro wa ti zainab olodun ni za wajina ka ha awa la ni o fe zainab bintu jahash le verse que nous go go awon sahabi annabi zaid lolohun oba la ko re mole garagara bayi no alquran iya lo re o win ti de be chari kini da annabi wa fe zainab awon ke be wi na fi ki pada wa nge ka kidi pe eh oni ko da ke yo ma fe omo iyawo omo re ni o eleyi to wa se yin ko se ko ti wa be awo omo re a ma be ma da luru aya ba so kale pe kini je be ma kana muhammadun aba ahadin min rijali anabi ese baba nkan kanu yin baba ta ni ese baba re o aya para nso kale na pe uduhum li asma'i abahi e pe kanu kuro ko baba re zaid o ese omo anabi injo na ni o ti je zaid ibn muhammad ma lo ti wa di zaid ibn halika injo anabi wa n pariwo pe ta le ni na ti o fe ummu ayman ko le wo aljanna ni zaid ba nawo bere anabi emi o fe ife ta ni ummu ayman to wa ni po ta ni sa anabi zaid to wa ni po ta ni sa anabi Allah zaid ibn haritha o fe ummu ayman lo pada bi usama tu ibn zaid Usama tu ibn Zaid ti wo gwajo mo ninu tan ni ta lo bi Ummu Ayman Ummu Ayman to wa ni po iya ta ku meje ni kan ko ni buruku ba o to bara dele bo ko da bi ti nso lowo yi kana ti fi nlo e lowo lowo tete ma gba number re o mashallah abura awon umu gan se Allahu Akbar bi tan wa awon awon aba ta ba paro salafiya salafiya ala mada salafi soli salafi soli kan ju awon tan kai le yi lo je op dan ko salafi soli o ma yo usama tu ibn zaid kale usama o me tan pe ni usama hibbu ibn hibbi rasulillah hibbu rasulillah ibn hibbi rasulillah ah ololu fe annabi ni o tun wa je omo eni fe annabi o wa fe ohun aye manu to toju anabi je ko ye gaji ma gbegbe ya re lo fe hun emo la nlo ni pe inta ba le nu islam ri e ma ja jo da mo alo ara dele bo ari mutolla ko ari almala abi ko re ko le ni abo ko re ku ni in to wo kan ni lo ni oju pe ki lesin re kini wa re ìdí tó ṣe gbọdọ̀ wádìí ò ní pé tí ò bá lẹ́sìn tí ò ní wá in tó lé kú ò lé kú àkọ́kọ́ ó lè padà tún lé kú ní ilé tiẹ̀ náà o àkàn ilé ní ọkàn mọ́tọ́ ìfẹ́ wọn náà báyìí wádìí tó bá yẹ kí a sì wádìí jọmọ ìyá yìí ládùú àṣìṣe kan wáyé pẹ̀lú àwọn lẹ́kṣọ̀ mi lénìí mo lọ ṣe mísíkì kó déètì tó pọ̀ fún àwọn èèyàn ọlọ́mọṣẹ́ àbójúkò fẹ́mi náà o ìdínú ẹnu ọba àsìkò tá ń lò lé nìyí abẹ́lọ́bọ̀ lọ́wọ́ subhanahu wa ta'ala ọlọ́mọṣẹ́ àṣàkálù wà lẹ́sọ̀ lórí àmọ́ ṣá allah gbogbo àwọn àlùfáà wa wọn bẹ́ ń kalẹ̀ mo sì mọ̀ pé ńgbà tó máa bẹ̀rẹ̀ sí ní comment àtúmọ̀ rí àlékún tí ó tún jẹ́ káwọn ẹ̀rọ kébí sáà kàn dá gbogbo ẹlẹ́dá ń dáwí ni wọn wà tún bá wa yan nana gbogbo ẹ̀ ní ẹ̀yọ kọ̀ọ̀kan kí n tó wá kú o mo fẹ́ kí ọmọ ìyá kan abu abdulsalam mo dá dúgbò yìí lénìí ni imani àwọn dà wọn ti dìde kò mí àwọn ọmọ obìnrin lọ́wọ́ lẹ́ẹ̀kan pé a ṣé bí ni abu abdulsalam yìí ti ń wá ìjọ ọ̀rọ̀ kéèsì zone two ṣẹlẹ̀ tá à ń padà zone two láti rúyà yín kéèyàn kó wá gbéra kó mọ bọ̀ wá
Shakran Nasir.